I'm going to go to the hospital.
Authorities, Yapa, Ota, and Yawi. Gagakilo Lori, everybody, Femajo. E. Nibboro is I owe. I get a boom or lotto, de Balaka, Kakio. Kakim, really, I got a quality, say. Authority. There can be motion we Uptown Sky Lodge Ibella Debola Indo Kaka Kimuili Ibi Gongo Mari Authority Kuka Ale Tao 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 Authority Iyomi Berejo Olong Ma Babu Mi Bebo Go Biti Bade Mo Ma Deliver You Know Lotu She Bande Bi Tao Authority Yummy Kakaki, Yaka Kaki, Willy. I got a quality, so you lost a quick Bala Luri, Mamma Luke with you. Kakaki Luri, Mamma Luke, pardon. I call him Mamma Kotisha Baba, Hila. I quit him, Mamma, without no Baba, he can. Oh, Luri, Toshe, be our Mamma Nisha. Era ko to fe se bi adan iyan peje o te ba la olori mama lo npede kaka ki olori mama lo npadan akori mama ko ta no baba ike apede mama ko ta no baba ila olori to fe se bi awa mama ni sese to era ko to fe se bi adan iyan peje o opa Authority, Google. I want to be my Togori Wale. Mogwari, what you 100? How about our Vicky, me, Imbo? Bala gonga ya ti ni nori emi lo le mi de bala ka ka ki o ani de mu ile emi gogo ma ma ge ola mo mu si lo ni ijinji mi emi ka ka ki o jiji ti mo ji sagbole fuji oji mo ka tola oji mo ka sunla emi ki susu baba laun laun bomo tutun ba fe laun baba ni koko gbo olori ti o le so le me tala Metala, I be my gulu. What is your jugule? Bawa, they be only quello duty. Why? Authority, what's your baby? No, my question. Shall I elect it? Well, I will have my baby. Surely, I do not know my loo. Uptown Shala, de Balaka, got you. Kaka Kim, really, if we don't go, I'm married. He didn't give me a bug, he didn't give me Emika Kakio. He did the Moji Sakole Fuji, Moji Moka Tola, Moji Moka Sula. Yeah, emi ki susu baba laun laun bomo tutun wa fe laun baba ni kokoko olori ti o le so le me tala lai ni ma golu o ti so aju ko le ba wa de bi ori pelu du ti ge waye so le le pe ko se pe pe lo pa fo se na elebe o lo wa bi la ma me
bayi. Emi lo le ere mi mu ile o. I malaika ki. Authority ku gale o. Ejo ka ka ki atun gede. Bola ti de. Ba mo won da to gede gidi. Ashiri loni irin le jura no bi se den se. Askari jura lo. Biri ba konrin ikon antefun kon ta authority omo oga oga egbe yemi white lion ta o lawo ni omo anisere iyan ade toju rafeli mi iyan oluwa seun wo be sani un pese ta o lawo ni omo anisere iyan ade toju rafeli mi gogo won pata love isabi ta o authority baba si sao tao viki omo ajagusi osodi na ale go si don gbe to ti sawo ba mo wonder de bola olori oba prince office ma wo le o jj ngado jo na re bu dada o ti iweti eyan mi ayide isasale nsin mi ko governor tia. Hey, Jamie Gagaki, Nibo goes, hey, do me. I was sent to the lady, ST. Gagaki, Muili, I got him a got to his show. I look in low, here we go, go, my mari. I want to suck with money, never allow Luri, my malum could do. Hey, I'm not too there. Kaka ki o lori mama lo padan akori mama ko ti se baba ike apede mama ko ta do baba ila olori ti o se bi awa mama ni sese eranko to fe se bi adon iyan peje o te bala o lori mama lo pede kaka ki o lori mama tutude akori mama ko ta do baba ike apede mama ko ta do baba ike. Olori to fe se bi awa mama ni sese eranko to fe se bi adon iyan peje o ola suri alula eyan wepe mo ja tori orin o ba mi labori kaka ki mu ile akori moko ti ise ingo mo ja tori ko ba mi labori kaka ki mu ile akori ma ko ti ise o asirise won se olu atoyin ku ka le o jagaba ola o ala se le se ki wako won po won to ewe ni ya bi eta won ti meji ku ka le. Honorable, in your prince of Israel, my prince, Omo Bani. JJ, my whole life, I thought you had it. Oh, Bankono, Tao Fiki, Miko. And in governor, Miko, Muri governor, in your mind. Hello, Mamushi. Go, go on the sense. Sedu tori ola won debu won loto debola kaka ki mu ile akori ma ko ti ise o ade sumo bi ade sumo bi ade won debu won loto repete kaka ki mu ile emi gogo ma wa re ade ade e eniya e ka ma we de. Authority, show the back.
Eyan ta o ba aliga o se authority o Loja ni mo ti bo lu gbaye ti je wa si ko fun mi laye loke o ti ni ma bo wa oni kaka ki oke sha ni aye e baba re ni to fe di mi lona o eyan fi sile ka fi won we itakun itakun to ni kerin ma goke eri foju e ri uti ko o le so iran eyin to lohun fe boke kan ko ranti malu to lo boke kan lojo si e ti mo ri so ti lenu mi ko le ti ma gbo era o ki e me ta so iwo de mo duwa oke ko la bogun kale o e me ta so nigeria ori la mi ko o se keni a wo temi an ide e me beri suri iwo to so duwa ko labo mi ko nle o keni eyan mi ayinde o e ba mi toju ultimate honorable ti wa ni kakaki sola lebe mi atori ma so di isana o se ultimate o atari ti eyan so mo do o e o bi sa eyan kakaki atogede o balade bola gogo ala usa o ya to ba gbo pe gogo gogo enu ni to ba gbo pe gogo anybody win omo ke na royin eh orisi oge meta lu nbe lode ni sey awon sisi mama won sereju paso ose re adele ba won sereju side lo under 17 won sereju so ni ade gogo ni won bo ko wole iwo le je to te e wo okay, owa bi wa to ti ewo. Atori. Okay. Kala be. Kala be. Gogo kala be. Atori ti. Okay. Eyan gidi ni. Prince of Peace. Alaye temi kakaki. E ba mi toju keni, ke toju ko labo. Oga de. Ajo yo ti pe bi ba ri governor mu ri ko ti pe mu ri governor pelu Taufik o ko la o ele kolebe eyan kaka ki mu ile asade to ba ngbo mi asade mi tension awo temi ayinde o eh bala lo ngi lo emi gogo mama re wo ika ele mi mu lu ki mi ji ika eni mi omo loke meji tako tabo ko si bi ti mo ba wa mi o ni le gbagbele awon agba lo npa owe wipe omo to ba so lenu o ti sako ya ko odo to gbagori sun agba da wa pe ni o la o eyi to de bi o se mo suri alula ati baja eni ba baja aba lo ba ba eyo kaka ki mu ile lo pe de orin gidi wa mo wa da lo pe de o balade bola na mo bayi ila tu to ke de gidi e lodi na mi da de talk you na mi da de talk you te sere bido sere sere na mi da de talk you na mi da de talk you every nook and cranny na mi da de talk na mi da de talk you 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 every nook and cranny na mi da de talk ajina mo ba ta ofiki ma wo le o na mi da de talk you na mi da de talk you prince of peace baba life mi lo nowo
o sa won temi ka ka ki won ile akori mo ko ti ise o na longi lohun emi gogo ma mare se wa ri prince oni ah anowo mama no sha bo se ma no niyan anowo mama no sha bo se ma no niyan o se o prince o bo se ma no niyan eyan ti metle ri yan bo se ma no baba laye sha le ri yan bo se ma no niyan eyan muri governor bo se ma no niyan eyan muri governor bo se ma no niyan eyan kaki olori bo se ma no eyan kaka ki olori bo se ma no niyan ano mama no sha bo se ma no abudi toloko bo se ma no niyan abudi tolosa bo se ma no niyan bo no mi lego bo se ma no koda yo mi ni sha bo se ma no niyan oba ta fiki ma wo le o abudi wa se o ma wo le oba ta fiki eyan ni e mo te mi ba mo wa da wa se o wa si wa di meji lodo mi ga ka ki o alori ilo emi gogo ma mare authority ba beyan eyan ni ti ni gogo alausa oba ta ofiki ma wo le o prince eyan te mi ba mo wa da de bala ka ki o prince ba beyan eyan ni authority koja koja gbagba koja kaka ki muhili lo kede orin gidi ainde lo soro oba lade bola omo fa ila tu to kede gidi ola o emi lolere emi de bola ai banyi yin mi dun mi ufo e ma ba ndu ai ba tete gbogbo doba ori atan o kaka ki lo ni fuji ti o nko safari ni ti akaka ki o alogi ilo emi gogo ma mare ura lu la kaka koja koja lo je ni de bola wo dode orisa le fe nbe lóní pé kàkà kí mo dóde èdè ìsàlẹ̀ fẹ́ ń bẹ̀ o ìlú mi rọrùn ju oyin sí láti jó débọ́lá mo dóde orin ìsàlẹ̀ fẹ́ ń bẹ̀ kàkà kí mo dóde èdè ìsàlẹ̀ fẹ́ ń bẹ̀ o ìlú mi rọrùn ju oyin sí láti jó. tó bá jẹ́ tolórin orin kíkọ níṣẹ́ mi i tó bá jẹ́ tolórin orin kíkọ níṣẹ́ mi àwòkọ ṣálẹ̀ lódù o ológun ló ń kọ́ kísà o ìlú mi rọrùn ju ẹnu yìí sí láti jó bọ́lá mo ti dóde orin ṣálẹ̀ fẹ́ ń bẹ kàkà kí mo dóde èdè ṣálẹ̀ fẹ́ ń bẹ o ìlú mi rọrùn ju oyin sí láti jó. o ṣe prison tó náwó mi èèyàn kàkà kí ẹ tó ń kéde ní gbogbo wọn ṣẹwàrà àwọn tó fẹ́ tèmi tèmi kàkà kí o àwọn tó fẹ́ tèmi tí mo wí mú bílì tọdúró dédé tẹsẹ̀ wọn ò yẹ gẹrẹ lágbo ti bá mo wọ́ndà máa kí wọn bí ọlọ́ba pẹ̀lú jóye gbogbo wúrú mojè tí mo ní máa lò fún wọn gbogbo wúrú mojè tí mo ní máa lò fún wọn tá ò ọ̀tọ̀ rí ti morí ẹ̀ ń bẹ̀ ò dúró re morí ẹ̀ ń bẹ̀ ò dúró re ọba tí jẹ́ tàbí kí morí ẹ̀ ń bẹ̀ ò dúró re morí ẹ̀ ń bẹ̀ ò dúró re ọba tí jẹ́ tàbí kí morí ẹ̀ ń bẹ̀ ò dúró re o ṣe prince of peace o morí ẹ̀ ń bẹ̀ ò dúró re o ṣe prince of peace morí ẹ̀ ń bẹ̀ ò dúró re mori ẹ ń bẹ o ultimate fashion designer ẹ ń bẹ o dúró o re mori ẹ ń bẹ o dúró o re ipa
Authority, who can let out of me? I do. In your look, I was you, authority. In your look, I was you, John God. Now, authority. In your bed, Joe. Abudu asi o ma wo le o aburo ma igida musaka alawo o la omo wisi ni baba gugu akakaki alogin lo o emi gogon ma ma ge o ta prince What he bere, one wa bere lawa mi, woni kakaki, nibo ni mo ngbe o, toju sedu, tori ola, nibo mo ngbe o, toju sedu, tori ola. O lawon eyan lo nbe nibe mu ile o, nibo mo ngbe o, toju sedu, tori ola. Awon ni bi eni eyan bi eyan, awon lo nbe nibe pata pata. JJ Kukale Mori Embe o Kaka kia dongede Mr. Adewola Ela o ama obe Olu ato yi kukale o Ama temini yino Ata di ti shamo be Hey, omo obe Gaga kia tongede, obala ni bola. Loja ni de bola lo shere o, orisha le fe ombe. Wela o, wela. Gaga ki wodode, ede sha le fe ombe o, ilu mi rorun ju, oyisi lati jo. Bola mo ti dode, orisha le fe ombe. Akaki modode, ode shale fe ome, ilu mi roruju, oisi lati jo. Na boki to fa shisha. Ebe, ela oma mwishi, oshe oshe opa. Shoti wo jagu jagu, oma gwogu mi, oma gwati ja, emi ni gwati re. Si ba ni rori, gwato ri lemi yuno. O ti mo gbo tija emi ni gbo tori gaga ki o alogin ilo omo ton so di ka e tabin eh o ba ti je ta obi ki gugu ale o alase o ba smoto bi mo sere lawo abe gbo o bi mo sere lawo ton ba dodo mi maya lawon da won ma lawa re Eni woni awa ta duro dede seyi oba stafiki alase oba smoto baba bibi re omaru ajoye eh ara won lo pe bagba ni leki dagote cement o aliuli o amedi koko alaji gani o otun ba mo shudi o idu mota lo wa o prince of peace o ultimate designer o Muri governor mi nko ala sama lo wa o iyo gogo na ko eyan ba fe mi tabiki asiri yin to nbo lola lo ogun wa ni tu oke to gora kai egu ta ko ta tu le lo o la mo shudi lo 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 nko to ma ngo pe bi ofuji la nko Fuji gogo ni ti aga aga ki o Aloki ilo o de mora ine Ola oma mwishi jaku taku lo Lo Oh, bati njata aviki ngoti gweri mi jya
Zaviki wadi meji lẹyin mi. Tawo authority eyan mi bere jo. To ba gbo wa bi lai Zaviki. Olorun ja se gonga orire. Onoda. Si wa ni se gonga orire emi nikan. Mo ni Zaviki meji de balaka kakio. Ola mo bada. Ange de mu ile. Akore kolo ti so yin. Tao authority eyan kakaki. Tao authority eyan kakaki. Atakuya do. Loni tao authority eyan kakaki. Tao authority eyan kakaki. Eyan ba fe mi. Eyan ba fe mi ti je Zaviki. Eyan kakaki. Tao authority eyan kakaki. Muri governor mi go. Ola o. Ona gba sa soke. Eh ogo. Ani muri governor mi go. Eyan ka ka ti to kede o bala de wala. Ya ko ya do. Yo. Yo le je. Mr. Kenny, e toju ko labo dada. Nle o Kenny, awo temi ayinde o. Eyan ka ka ki mu ile. Ni gbogbo won ka yin do. Ola please abeyan. Emi lolore mi de bala ai ba yin mi yin do mi. Ja ku ya do. Tipẹ́tipẹ́ láti jù wọ́n lọ nínú aláré. Ọ̀gá ni wá níbi kápẹ̀dé níbọn látẹnu kọ́. Èrò àwọn ọtọ́rítì tẹnu bá tètè mọ̀. Tábìs ẹ̀yàn wá tètè. Lóní tipẹ́tipẹ́ mo ti jù wọ́n lọ nínú aláré. Ọ̀gá ni wá níbi kápẹ̀dé níbọn látẹnu kọ́. Ẹgbẹ́ bàbá wọn lè ṣe. Ẹgbẹ́ bàbá wọn ò là ó tẹnu bọ́ èèyàn rè. Ọtọ́rítì kàkàkì ìgbèkè jọ péye sọ. Ẹgbẹ́jẹ́ ìràwọ̀ mọ́lẹ̀ sójúpọ̀ àwọn amọ̀dífá. Ọ̀gá ni wá níbi kápẹ̀dé níbọn látẹnu kọ́. Ọtọ́rítì máa gbọ́ mo ní kò léye wọn o kò léye wọn. Kò léye wọn o kò léye wọn. Ọ̀nà ara ta fi ń pèdè nínú aláre. Ọ̀nà ara ta fi ń jọ́gà ò nínú aláre. Ọ̀nà ara ta fi ń pèdè kọrin tó jọjú. Kò léye wọn. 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 Ọ̀nà ara ta fi ń jọ́gà ò nínú aláre. Ọ̀nà ara ta fi ń pèdè kọrin tó jọjú. Kò léye wọn. Gẹ́gẹ́ bí mo ti wí. Àkọlé eré ni. Èrè lọ èèyàn ni ẹ́. Prince èèyàn ni ní. Gẹ́gẹ́ bí mo ti wí kàkà kí ó. Àkọlé eré ni. Ẹ ń bá báńgà. Ẹ mọ̀ pa tí wọ́n ṣẹṣẹ báyìí nù. Ẹ ń bà. Oṣù bàbàbà. Kò ní di wá mẹ́rù lọ lọ́láwà ìdù Débọ́lá Àìdó. Àmì àṣẹ o. Kàkà kí mú ilé èmi gọ́gọ́ máa ma wé. Ọtọ́rítì báńkà ṣàlérè mi kàkà kí. Báńkà ṣàlérè mi kàkà kí. Gbà gọ́gbì ọmọgbà ìjẹ́ o. Ó pọ̀ lóṣù. Ó pọ̀ ó pọ̀. Múlọ. Ṣo ti rí báńkà ṣàlérè mi kàkà kí. Báńkà ṣàlérè mi kàkà kí. Mo bá dún sí bí o, a tún dún sọ́hùn. Wọ́n ń gbọ́ kárí ayé. Kàkà kí Bọ́lá lóhùn lóhùn. Ṣàlérè mi kàkà kí. Báńkà ṣàlérè mi kàkà kí. Bálí Kìsù kú kálẹ̀ o. Ọtọ́rítì. Àmì náà tú o, Bálí kí máa rè.
Alan to da baliki su lo fun lowo Ijaun baliki su owo ni Asiri Iwo so baliki su owo ni Nibi to la n pade aga joko baliki su won fi toro Ngali Qurani lo so be o so go lola baliki su eyan mi berejo mo ko ba yen o lo jani Bali Gisu, omo baro kere. Bali Gisu, omo baro kere. Bali Gisu, omo baro kere. Eyan kaka ki olori, omo baro kere. Omo baro kere. Adorobu atimet, alaemi ma awole, baba laemi kaka ki o. So ban na wo ko na mi ni salaye ri. Atimet eyan mi bere jo atimeti owo owo re oni tan atimeti owo owo re oni tan bombani eh bombano mi lege go je na mi nisha owo owo re oni tan atimeti owo owo re oni tan eyan prince eyan prince eyan prince awo muri governor owo owo re oni tan atimeti owo owo re oni tan authority eyan lugba e tin je wa si ogun ka le o eyan bali ga ta o eyan to pena otika record to n ba lo na laarin ga ga ki pelu to pena otika ale le o e fe mo title wo ti ni ja o gbo eh alogi lo ebi gogo ma ma re wo ti ja Shayo, ma awole. Let's shayo. Authority, moment. Mori embe, awote mi kakaki. Ola sabi, moment. Lo ni debala lo shere, shibo ya keli gwajo. Debala lo shere, shibo ya keli gwajo. Turi gwa toto gwa, ni jama ni lugo mi. Kongo toto kongo, ni jema le hudu yo. Debala mo tude. Kaka ki mo tude kori mi wa gbe mi se torori ado lo ma do yan se nla sagerego to je baba e mu no finda binti lori ayele ti fi gbenu le o tabi go lorun mere igbe ni o sun dale abi to de ba gbe wale kori mi gbe mi o kori mi gbe mi o kini le agbere kini ni le agogo ile ni le agogo mo to ni le agberin sere ni to ti ko kola ma se tayen sare yan ti o iko ko lo ba mi gba fun won eh ori mi gbe wi ni ile aye yi ki gori lowo lowo ki gori lola mola ki gori lo kiki toju ti barista lo o kiki bi ta no bi mu omo shadi mo fe baba fati mo so lala le wa sa lo kiki ti o ni pare ni mo toro ilayi bi ba ku to ko kiki mi kan si okay eyan to ra to ta ya Amo mi ti please ma wo le o Ade bi fi Amo ki ton fa sisa Muhammad eyan mi ayinde O ko ba yen o Ogbo Muhammad mo ki aki e aboki Muhammad mo ki aki e aboki Ele to ura bo boya Authority, say, go down, Babel. Go to the Bajo, go down, Babel. Tony, look by you. Motive, look by you. See, there was you. Go for me, lie, look you. What do you need, ma? Oh, wow. What do you got, Kaki? Okay, Shani, are you? Baba, I need to find him, Milano. Everyone see like everyone we itaku. You know itaku to ni keri ma gote. Eri fo yu eri unti unga ole so. Iran eri to lo unwe bo ke kan. Iran eri to lo unwe bo ke kan.
o gba gbe agbo to lo nfe mo ke kan jo si e ti mo ri soti lenu mi ko le ti ma go authority tata authority tata authority tata o ba fe mi ta o fi ki o ori e nfe o o ma ru ajoye o ela o ba fe mi ta o fi ki o ori e nfe o o ma ru ajoye ni o ma ru ajoye ni kare o se baba de sire o ta o authority o eyan ba mo wonder o ole muhammed eh o se omo mi o ole muhammed mori e nbe o debi debi aya mi ilorin afojanu duju yo ajo ta gbowo ni won pa so ni won fi qurani ilu to bi to won o le gugu esisi le gugu le won okoko loro be ilu ajo kemi debi aya ti wa ka ki o alogun lo emi gogo wa jo ka debi mo ki aki iyawo jo ka debi mo ki aki iyawo eh ema o bi ya bere ema mo ema ju bi lo abudu asi o ma wo le o ejo ka ka ki ato nko ede orin gidi ola authority o ti were e ti fause ma wo le olowo ori mi ka ka ki muri ka ba na ma wo le o ma gbo olori wa pelado e nani bati ni la kaye to lowo lowo to si ni suru o lo ye lo lori sha ma dupe ori iwo ti sore muri ka ba na ma gbo mamade ba lowo to ba lowo mamade ba lowo mo ti ni kaye pego o la fojudi tori bo ti lowo oluwa ragba lagba nle ti o fun lowo foju ba gba da lowo agbaja amo temi kaka ki ori prince ma gbo olowo oni fowo esile falakori wona iyan na se npegan eni ba ti lowo won le pe ko lo yaya won lo lahun ni won si le pe ko feran eni ba sun won eji ti e lo yaya e ma nawo oyin okan ju wa lo npa won kiri ile kiko ki sagba oluwa lo lowo asi ko salari si ki ka lowo lowo bo ba de ka sa fowo se un rere governor ma gbo oluwa ti gba adura e kedu mare ko beri na se temi ebi ni a ko si were atari ti yawa la kokore mi jeje guga ale o I ejo ka ka ki eto npe de mi sta de bola Sabrice, ayi lo bi deba. Ko labo mi ko. Omo awe. Alashiri o tun wa mi debi. Baba Alashiri. Authority. Baba Alashiri. O tutu de. Ogbodo tun Alashiri mi Baba Alashiri. Sabrice. Se ti ba fashiri si e lowo, se odi tu. Baba Alashiri Baba Toko Bi Sabis ya dada Bi Iwo ti menu be Oda no de bala o lori mama lo gede Kaka ki o lori mama lo npadan akori mama ko ti se baba ike akede mama pe tana baba ila olori ti o se bi awa mama ni sese eran ko to fe se bi adan iya peje o debola olori mama lo npede kaka ki olori mama lo npadan
akori mama ko ti se baba ike akede mama ko ta no baba ila olori ti o se bi awa mama ni se se eran ko ti o se bi adon iya keje o ijeje na wo mi ajeje ani jeje lo na wo o so wo te bi ba mo won da de bola ka ka ki ijo ultimate Enya muri governor, enya prince yo. Beshe na wo tutu, aye gogo yin mama dotu ni wa laye o. Unla o jeje, enya mi berejo. E wa yi ma wo le o. Mo ki jeje lowo. Unla o jeje, awo temi kaka ki. Jeje olale e oni tan. Jeje olale e oni tan. Bosho na wo iyan tun wu mi o wa n fa gogbe mo wa ni jeje kan lale oni tan jeje olale oni tan abudi tan lokun abudi tan losa olale oni tan jeje olale oni tan eyan kaka ki wa la to n ko yati olale oni tan jeje olale oni tan ibi o ti mowo ibi o ti mowo to nde mi bamu olale e odi tan jeje olale e odi tan jeje mo gbo sori mo ni gbe bọlọhun ti be wa so wo jere wa ri ba ti se bo ti be bọlọhun ti be wa so wo jere wa ri ba ti se Bọlọhun ti be wa so wo jere wa ri ba ti se bo ti be Bọlọhun ti be wa so wo jere wa ri ba ti se o da ti ba sadu akesha mi ami ami